ojú ẹ̀rẹ́ nílùú ńlá. Mo gbúrò ẹ̀ lókè lọ́hùn. Èmi ni aráalé rẹ fẹ́ lé ẹran dànù fún mi. Aráalé mi ta nínú wọn. Bàbá Wálé. Bàbá Wálé. Ayin bàbá Wálé ni. Bíi ti bò. O ṣeun o mo ti wà lórí ẹ̀gùn tipẹ́ tẹ́mi ń parapòrò bí wọ́n ti rí àwọn ará bí pé bó ni wọ́n bá yọ ṣàdédé mo dédé ń gbúrò pa pò pa kí wá ní dún pàpàpà bẹ́ẹ̀ ń pa èpo ogi ọ̀bọ ní èpo ọ̀bọ. Mo rò pọ́ fẹ́ fi ṣàgbo fún Wálé ọmọ rẹ̀. Túdànù wọ́n èé fi èpo ọ̀bọ ṣàgbo àjẹ́ ni wọ́n fi igi ọ̀bọ lé. O gbọ́ òwe Yorùbá ni wọ́n ní àjẹ́ èé jọ̀bọ̀ ní kí àjẹ́ báyìí fẹnu kan ọ̀bọ̀ báyìí ní katẹnu rẹ̀ lẹ̀ ṣúrúṣú. Orí ìrònú iná mọ wà níbi tí mo gẹ̀gùn sí tí mò ń parapùrù pé irú àgbákò wo wá ni irú èyí àmógun ọ̀padà lẹ́yìn mi. Kábíyèsí o bàbá mi ibi tẹ́mi ti ń parapùrù lọ́wọ́ bàbá Wálé náà pẹ́ níbi tí ń pa èèpo rẹ̀ lọ́ba lọ kí ló lọ sí ọ̀rẹ́ mi ní kíní ìbá yọ kínú òbèjì ẹlẹ́sẹ̀ oṣù. Ẹ tu fúnra ẹ̀. Abitètè gbọ́n ni abẹsẹ̀ jágbàgó rọ̀bọ̀tọ̀ lójú ẹni tó fẹ́ràn rẹ̀ wọ́n gan lójú ọ̀tá. Wo lọ́yọ̀ kìtà mo bá táwọ́ sí ìbọn mi arínádẹ́gbó mo bá rọ́nà bò ó àfi gbàù. Wo káàbọ̀ ògún fún mú. Ọ̀ya ọmọ wà lọ ṣọ́ọ̀kì kó tilẹ̀kùn. ojú bá rí o ẹnu àdàkẹ́ ẹni tó bá jù ní lọ ó má lè sọ nínú ó ṣojú mi wọ́n sì sọ wàhálà ló fà ilé ayé yóò sùúrù ló kà ó. Ẹ kú ọjà ṣé ò sí. Kò sí mo kàn fẹ́ mọ̀ nípa owó kòkó náà ni. Jókòó jókòó nítorí ọba lọ́wọ́ mi rè. Owó kòkó. Ẹmu gidi ni. Ẹmu gidi ni. Ẹyin kí ló wí ń pa ọ̀rọ̀ kòkó. Mo kàn fẹ́ mọ̀ nípa owó kòkó yìí náà ni. Owó kòkó kò níra èèlò wọn mọ́rùkún òun díá. So ní mọ́tò. Mo ní mọ́tò. Bọ́ ọ bá ti ní mọ́tò ọ wà á máa gbé owó fún àwa a máa bá yín fi rà á lẹ̀. Owó kòkó bẹ̀rẹ̀ nu. Bàbá o bí o. Ìyá oníṣu. Ẹ̀sọ̀ gbé àárọ̀ ògbójò. Ẹ̀sọ̀ gbé àárọ̀ òde ìgbọ́lùkẹ́. Yóò yẹ yín. Yọ̀rọ̀ ìlọrun. Ẹsẹ̀ ń wo. Báàlẹ̀ lẹ́lẹ̀ àkọ́kọ́ kí. Ọkọ̀rẹ́ ọkọ mi yóò yọ yọ̀rọ̀ ọlọ́run. Ó yá ní sùúrù ẹ̀jẹ̀ nínú ṣu ìtàn. Èlé ló wá ní iṣu. Mọ́ mẹ́ta ni bàbá mi. Iṣu lọ́gbọ́rọ́. Iṣu mọ̀ ti dẹ̀gbẹ́. Ní kíni. Sí ọ, mo ti mọ̀ pé irú yín ò lè jẹ tú ìsọ gàrí nù. Èmi ọmọ òpómúlérò iṣu ló ń jẹ́ ńlẹ̀ wa. Ọyọ lára yín. Bàbá mi, òpó ni ọ́. Ṣé mi? Bẹ́ẹ̀ ni, àwọn òpómúlérò mọ̀ já àlẹ́ kan. Àbí ìgbésí ìwàlẹ̀ òkú ara àràndùn. Àwọn tí wọ́n ní. Ìyá mi. Èmi pa ayọ̀ òpómúlérò máa já àlẹ́ kan. Àbí ìgbésí aráàlú ọ̀yun. Ìyàwó òpó wọn ìpòpó. Kárẹ̀ láṣẹ. Wọ́n ní àìsí níbẹ̀ ṣọ́ọ̀la ìdáhùn sí. Orí kí àwọn òpó ọpọlọ jaburata. Àwọn òpó múlẹ́rọ̀ mọ́ já àlẹ́ kan. Òpó kọrọbítí. Òpó kọrọbítí. Àwọn òpó múlẹ́rọ̀ wọ́n mọ̀ yẹ ọwọ́ tó wọlé. Ọ̀pọ̀ mọ̀ yẹ ọwọ́ tó wọ̀ dẹ́dẹ́. Ọmọ káyọ̀ ní ọwọ́ rẹ̀ yé jẹ̀gbẹ́ sílẹ̀ lámúkúrẹ́ rí. Àjẹfẹ̀yìntì ni mo jẹ́ ṣe gbọ́dọ̀. Ọ̀pọ̀ náà lọ ṣá. Ọ̀pọ̀ náà lọ ṣá. Ọ̀pọ̀ náà lọ ṣá. Ọ̀pọ̀ náà lọ ṣá. Ọ̀pọ̀ wẹ̀dẹ̀. Ọ̀pọ̀ náà lọ ṣá. Ọ̀pọ̀ wẹ̀dẹ̀. Ọ̀pọ̀ náà lọ ṣá. Ọ̀pọ̀ náà lọ ṣá. Ọ̀pọ̀ náà lọ ṣá. Ọ̀pọ̀ náà lọ ṣá.
ẹ jèrè o. òkè mo kí o. òkè ò jẹ́ òkè òmú gbọ́ngbọ́n lòkè wà. òpó tèfà tìtì tòfà tìtì fánfánfán àràbà ń bí ọkọ̀ sàbítù jàwàjàwà ìfàtì ìkéni ńlá. òkè fúnra rẹ̀. tìfàtì ìyá Ṣàngó làágùn ẹjẹ ń gbẹrù ìyá Ṣàngó lè. ẹ mọ̀ sí kú ọ̀rọ̀ ẹni yín lábúlé ajé ọmọkùnrin tí mo ń fọ̀yàyà kíyàn dáadáa wọn ló kú. ó kú fẹ́ẹ́fẹ́. ó mọ̀ ṣe o kẹ̀sì á mọ̀ wò ó kò síbi tọ́mọkùnrin ti pàdé mi tí ò fún Ṣàngó lówó. ìwòyí ìjẹta rèé tèmi náà lọ sí abúlé ajé mo lọ kí wọn. ìwọ lánàá ìwọ ni náà léni dẹkùn àpọkọjẹ. èkíní pí wọn ní àtẹnujẹ lọ́pàá èkejì náà pí wọn ní àtẹnujẹ ńlọ́pàá. kí àwọn ará abúlé ajé náà kí wọn ó ṣọ́ra wọn. ọ̀sọ́ ẹnu ẹ̀. ọ̀tá ẹnu ẹ̀ àbá onírùngbọ̀n ṣé ọ̀rọ̀ ẹ̀yìn wá lélẹ́yìn ni akẹ́pọ̀jù alákọ̀ akọ́tẹ̀pọ̀jù tí ẹ̀yìn gànà kù ọ̀tá ẹnu ẹ̀. torí bàbá wálé fúnra rẹ̀ ewé ń bẹ lórí rẹ̀ àmọ́ mo jẹ́rìí ọ̀rẹ́ mi káyì òun ò kò jẹ́ fi ọ̀rọ̀ ara rẹ̀ ṣeré. ká tó wí ká tó fọ̀ ní ìsìn ó ti sáré ó di ọ̀dọ̀ akérèkọrò lókè gbó. tó sì rí akérèkọrò ọkùnrin mẹ́ta bí èèyàn kú sílẹ̀ báyìí kó kú sílẹ̀ lẹ̀ bí akérèkọrò báyìí mú egbògi tó ìhà lẹ́nu yóò jì káàsà àfi tó bá jẹ́ pọ́lọ́jọ́ ti dé nìkan ni. ìsọ ẹnu ẹ̀. kí wọ́n fi mí ṣe. kí wọ́n àfòkè ṣe bàbá ayé ti forí jókè bẹ́ẹ̀ mo wí fún yín mẹ́bí gbogbo ń tọ́ bá ti rí pátá ọba ti ń fẹnu sọ báyìí àsọgbé ni ẹjọ́ ọmọ ọba tiẹ̀. ìyá gbà pé ẹkùn ló pa Súlè n tí a gbọ́dọ̀ ṣe àrídájú ẹ̀ ni pé ṣé òun fúnra rẹ̀ ló pa ni àbí ó rán àwọn èèyàn tó bá jẹ́ pé ó rán àwọn èèyàn àwọn wo ló rán. gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́rìí tí ó sọ̀rọ̀ Fẹ́mi nìkan lára rẹ̀ mọ́ ṣe é ráwọn yòókù a ní láti fúnra sí wọn gidigidi gan. ṣé ẹkùn ní àǹfààní láti fún Súlè ní ògùn jẹ̀ṣà. ó lè ṣe bẹ́ẹ̀ o ẹni tí inú ń bí kò sí ní tí ò lè ṣe. bó tiẹ̀ rí bẹ́ẹ̀ eléyìí ò tí ì dín ẹ̀bi ẹkùn kù torí pé kò sẹ́ni tí ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti fọwọ́ taari ọmọlàkejì rẹ̀ lọ́sọ̀rùn ó lòdì sófin. mo fara mérò náà o ṣé ẹ rí ọkùnrin awakọ̀ tó fún Súlè ní sìgá mu. ẹ jẹ́ ká fura sí i ọ̀rọ̀ ẹ̀ gbà fura. àgbẹ̀ oníkókó àgbẹ̀. sẹ́ẹ̀rí jímọ̀ èlé kọ́ mọ́ kẹ́kẹ́ pakú Súlè rárá ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ ẹ̀bí léèrè ọ̀rọ̀ ẹ̀bí bóyá ó lè rí gbólóhùn kan tàbí méjì tí ó sọ fún yín. ọ̀gá Súlè kò ní ìyá o Súlè kò ní bàbá àwọn òbí Súlè méjèèjì wọ́n ti kú Súlè kò rágbájá Súlè ó kó ọmọdé àtàgbà ó kó wọn mọ́ra Súlè kò rọ̀tá Súlè fẹ́ràn sìgá ìgbàkúùgbà wá rí sìgá rà kó Súlè máa ń jòbì ṣùgbọ́n Súlè kò fẹ́ràn sìgá bí àwọn ẹlòmíràn tó jẹ́ pé tí wọn kò bá rí sìgá ara wọn kò lè yá. ọmọ Súlè bí ẹ ń mowó ṣé bàbá Wálé kì í bínú tí ẹ bá jòbí wọn. bàbá Wálé èèyàn rere ni bàbá Wálé oró kó gbogbo wa sí ibi ìbáyé. ǹjẹ́ o mọ̀ bóyá Súlè rí nǹkan kan tó ṣe ní kàyéfì àbí nǹkan tí ò yẹ kó rí. Súlè ó sọ fún mi pé orí kàyéfì kọ rí ọjọ́ kan báyìí rí ọjọ́ tí Súlè tó wá olólùfẹ́ rẹ̀ Bísí lọ ó wọlé ní agogo 2 òru kó rọ́jàre o Súlè ó rí orówó jẹun jẹ́jẹ́ oróyè orówó jẹun jẹ́jẹ́ ó rí róòrù ó wá sọ wípé òun rí odidi oróyè róòrù tó wọ aṣọ péńpé ó kó ẹrù tó tóbi báyìí ó sá lọ báyìí ó jàre lóru. ǹjẹ́ o wá mọ̀ bóyá ojú owó ń pọ́n Súlè.
rárá o ojú owó kò pọ́n Súrè bí Súrè bó bá fẹ́ wá owó ká sọ fún bàbá Wálé á yá Súlè lówó báyìí. ẹ ò bàbá Wálé abẹ́yìn yá Súlè lówó. ẹ̀rọ mo ti sọ fún yín èyí tó bá yá a máa san kò á jèmi lówó báyìí o. ṣé ó yá owó lọ́wọ́ baálẹ̀ Ìgbìrà. Súlè kò yáwó lọ́wọ́ baálẹ̀ Ìgbìrà Súlè kò yáwó lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. níbo ló ti wá rówó ra kẹ̀kẹ́ tuntun. Súlè ó ta nǹkan oko rẹ̀ ó fi ra kẹ̀kẹ́ ó ta àbálùmọ̀ ó ta ọsàn ó ta ọ̀gẹ̀dẹ̀ báyìí. bàbá Wálé abẹ́yìn mọ̀ ń pa owó kẹ̀kẹ́. náà lọ sọ fún yín ọlọ́ta nǹkan oko rẹ̀ ọlọ́tọ̀sán ọlọ́ta àgbálùmọ̀ nípínlẹ̀ àgbálùmọ̀ ó ní lọ́tà. Súlè ní oko kòkó tirẹ̀ o oko kòkó Súlè ó tóbi o rí báyìí rí àsìkò táwa báyìí Súlè á bẹ̀rẹ̀ sí ká kòkó tó pọ̀ èmi ò ní oko kòkó ṣùgbọ́n oko kòkó mi kò tó ti Súlè báyìí mi ò jowú Súlè o. ó sì á máa jowú rẹ̀ ọdún kẹta tí Súlè ti dọ́dọ̀ wa títí ṣiṣẹ́ ìwé ètí ìwọ̀lú wa ó lè jowú rẹ̀ nǹkan rẹ̀ gbọ́dọ̀ ju tiẹ̀ lọ. ẹ ṣe gan ni. máa lọ nú lé. arúgbẹ́sà bájà báyìí. ṣiṣẹ́ rí báyìí. bàbá Wálé èyí ti rí tẹ́ ẹ̀ wọlé. n ò lè wọlé n ò tiẹ̀ ní wọlé ọlọ́run lẹ́dùn àrẹ òní jẹ́ kí délé ẹ̀ mọ́ láéláé lẹ́yìn tòní. nítorí kíni. olóyè sọdá báyìí ọlọ́rẹ̀ mú dẹ́rẹ́bà wá láti lù mí jìbìtì kó gbowó lọ́wọ́ mi èyí ẹni ó tún ní kó wá dáràn bọ́ lọ́rùn kó pa Súlè sọdá báyìí. èmi bàbá Wálé látijọ́ tá àtijọ́ ń bọ̀ ṣé pé ẹ nígbẹ́kẹ̀lé nù mí ẹ wá rò pé èmi lè mú yàn wá kó wá lù yín jìbìtì kó tún dáràn sí i lọ́rùn. yàtọ̀ fún yẹn ṣé ojú mi jojú apààyàn ọjọ́ èmi lè lọ́wọ́ nù wípé ká pààyàn sí i lọ́rùn. ọlọ́wọ́ ń bẹ̀ ọ́ èmi ọ̀pààyàn ọ́. ṣé bí ìjà tí ń bọ̀ láàrin ìwọ Súlè ló fi ní kó hàn lé mọ̀. ìjà èmi sí Súlè níbo ní ìpàdé wa kí ni wàá fàjà láàrin èmi àti Súlè. olóyè Súlè ò rí ọ lóru kò rí ọ lóru kọ́ ṣebí torí pé ó rí ọ lóru ló fi dọ́gbọ́n wípé kí ìlànà fi ìkan sí sìgá rẹ̀ kí wọ́n pa ó rí ọ lóru àbí ò rí ọ lóru. wà ó bàbá Wálé nǹkan méjì tí ò jọra wọn ẹ mọ̀ dàpọ̀ o lóòótọ́ ojú òru ò pẹ́ ní rí. bí ò bá polè àpòfófó àpàṣẹwó àpàdọkọdọkọ ṣùgbọ́n wípé èmi olówó jẹ́ńjẹ́jẹ́ wọ́n wàá pàdé pọ̀ pé kí wọ́n lù ọ́ jìbìtì tàbí kí wọ́n dáràn sí ọlọ́run tó bá kú oníkọ̀lá tí wọ́n dẹ̀rù ẹ̀ lásà kí n kú kí n fi lẹ̀ sásọ bora. tó bá jẹ́ bẹ́ẹ̀ ọ̀nà ò làágbà rí lánàá ńgbà bá rí lánàá àṣírí gbogbo ọ̀rọ̀ yóò tú. lànà ajẹmọ́ lànà ò lè kọjá bí wọ́n ti ń gbèrò sọ́kọ̀. ọwà jẹ́ àwa lọ kí wá sèmi rẹ nìkan làwa lọ á káwọn ọlọ́pàá lọ torí wọ́n ní a máa gún bẹ. kò burú ká wá lànà lọ. ó já wa lọ. ká wá lànà lọ. wọ́n wàá mọ̀ ṣàlàyé ti olóru. àdàbà ọlọ́run máa jẹ́ àrí àkóbá àdàbà ọlọ́run máa jẹ́ àrí. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọlọ́run máa jẹ́ àrí. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọlọ́run máa jẹ́ àrí. lànà láyé wọlá. olóyè. so ṣe dà báyìí. ẹ má bínú ẹ bá. ilẹ̀ jàre kúṣẹ́ máa bọ̀ ní báyìí. sáà máa bọ̀.
láyìwọ̀lá. bàbá ó sì á di kí ẹ rere. bóòlù àṣeṣe báwọn. ẹ má bínú bàbá ẹ má bínú mo ń bọ̀ rẹ̀ mi mójútó ọkọ̀ yìí ni nígbà tí mo sì ti kan tọ̀dọ̀ yín tán mo ní kí n bá kàn yìí tán kí n fi iṣẹ́ bí ijọ́ méjì kí n tó wá bá yín ẹ dákun má bínú. báwo ló ṣe wá sí bẹ́ẹ̀ tó kọ̀ rẹ́ pé gbèdé ìwọ ńláyé ìwọ ńlànà ìwọ lẹ yẹfò ìwọ lẹ lé ẹ̀lí ìwọ lẹ lé ẹ̀lí àbí ó ṣe dáa ẹ má bínú. ilẹ̀ láyìwọ̀lá ẹ káàbọ̀. ayẹlẹ olóyè ẹ jọ̀ọ́ Lawrence Awolana. olóyè. tẹ̀lé ọ. olóyè. wọ́wọ́wọ́wọ́ ẹ dákun kí mo ṣe. a fi òfin mú ọ kí mo ṣe. fún ẹ̀sùn apànìyàn. ẹ kò olóyè náwó ẹ méjèèjì wájú. olóyè yé ẹwọ mẹ́rin ni ọyẹ ẹyẹ ọwọ yé ọwọ náwó jọ̀wọ́ ọmọ kìlọ̀ ọwọ ẹ. ẹ múra dáadáa. kò gbọ́dọ̀ bọ́ o. kò gbọ́dọ̀ bọ́ o. ọgbẹ dáadáa. kò gbọ́dọ̀ bọ́ o. kò gbọ́dọ̀ bọ́ o. a máa olóyè a máa lọ síwájú dáadáa. lọ síwájú dáadáa. irú kí lọkùnrin yìí ṣe tí wọn fi ń fìyà jẹ báyìí ọ̀dọ̀ mi ní tí í jẹyán lójoojúmọ́ ọkọ̀ ọ̀gá rẹ̀ ló dúró tì ń bí. ọ̀dọ̀ rẹ ní tí jẹyán lójoojúmọ́ káwọn ọlọ́pàá mọ̀ ṣiṣẹ́ tí ọmọ. kì í fàjọgbọ́n kì í bá yàn já. kì í bá yàn já àníṣẹ́jà ló jà tí wọ́n fi wá mú. àbọ̀ ó ń lu jìbìtì ó ń jalè ó pààyàn àbọ̀kọ̀ rẹ ni. irọ́. bó bá jọkọ̀ rẹ ni kọ́ lè tẹ̀lé. Ọlọ́run máa jẹ́ rí àkóbá dábà. Ọlọ́run máa jẹ́ rí. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. ọ̀gbẹ́ni Lawrence Awolana afòfin gbé ọ fẹ̀sùn pànìyàn àwọn tí ó ṣẹjọ́ rẹ̀ mú sí wọn ti ń bọ̀ àmọ́ bí ó jókòó sí tí wọ́n èdè nù. níbo ló wà ní sátidé ọjọ́ tí Súlè kú. mo lọ sọ́dọ̀ olóyè olówó jẹun jẹ́jẹ́ láti bá mi wá iṣẹ́ ọkọ̀ wíwà olóyè sì mú lọ sọ́dọ̀ bàbá Wálé ó fẹ́ ra mọ́tò akérò tuntun kan àìṣètò pé yóò gbé mọ́tò náà fún mi láti wà èyí tí mò ń wá tẹ́lẹ̀ ó ti bàjẹ́ èèyàn ọlọ́pàá yìí ti lé kúrò lójú títì. iṣẹ́ ọlọ́pàá ni láti máa wá ire gbogbo àwọn aráàlú. ńgbà tó kúrò lọ́dọ̀ bàbá Wálé níbo ló gbà lọ. ọ̀dọ̀ Àkànbí ni mo wà títí ọjọ́ àbámẹ́ta ọjọ́ yìí gan ló sì fẹ́ lọ sí Ìbàdàn mo ti tẹ̀lé dé Ifẹ̀. kí ló wá ṣe é tó sá jáde kúrò ní ìlú Oǹdó. ebi ni òun ò ríṣẹ́ lọ́wọ́ tí mo ti lónìí níbẹ̀ sì rí mo ń pẹ̀mọ́ lẹ́gbẹ̀ẹ́ tí kúrò àwakọ̀ mo sì ń lówó díẹ̀díẹ̀ lójoojúmọ́ tí mo fi ń jẹun ebi ni o. ṣé ẹ rántí pé o fún ọkùnrin tí jẹ́ Súlè ní sìgá mu lálẹ́ ẹjọ́ náà. mo rántí olóyè pa obì kan ó sì fún wa ní kọ̀ọ̀kan bí mo ti dá obì sẹ́nu báyìí ni ọkàn mi béèrè sìgá láti fi tẹ obì náà mọ́lẹ̀ mo yọ sìgá mo sì finá sí mo nà sí àwọn tó kù ọmọkùnrin yìí gbà ó sì finá sí lẹ́sẹ̀kẹsẹ̀ mo nà sẹ́ni kejì yẹn lòun kì í mu sìgá ń tóun. kò sì tó wákàtí kan lẹ́yìn ìgbà náà tó fi kú. dókítà sì ní májèlé àtẹnujọ ló pa. kí ni a rí fàyọ nínú yẹn àbí. kí ni wọ́n gan lè rí fàyọ nínú sísákúò tó sákúò ní Oǹdó. àkúbámọ̀ lílé yìí ohun ẹ̀dàkùn òun mọ̀ Súlè rí àbí ẹ̀sẹ̀ àwọn dókítà nínú sìgá ni májèlé wà ní àbí. nínú gbogbo nǹkan tí Súlè jẹ lálẹ́ ẹjọ́ náà sìgá ló rọrùn jù láti fi májèlé sí. ẹ̀tún bẹ̀rẹ̀ ohun mọ̀ Súlè rí ẹ̀dá òkun. bóyá Súlè gan ló jẹ májèlé fúnra rẹ̀ bóyá ó ti wùwà ọ̀daràn kan tí ò fẹ́ ká yóò mọ̀ táà sì rí ìfẹ́ tú ẹ̀dàkùn mọ̀ Súlè rí. lánàá tí ò bá nídìí tí ò sí nǹkan kan nù sìgá tó fún Súlè mu kí ló ṣe é tó o dé ìlú Oǹdó ní aago 7 alẹ́ tó tún wá kánjú sájáde ní aago 5 ìjọ́ kejì kílẹ̀ tó mọ́. ìbẹ̀rù ni òun gbọ́n pa kú Súlè tẹ́lẹ̀tẹ́lẹ̀ dídé tí mo dé náà mo gbọ́ pé Súlè ti kú. mo sì mọ̀ pé èèyàn ọlọ́pàá ó ti máa pò yí lé bàbá Wálé àtẹni tó mọ̀ pa rẹ̀ àtẹni tó mọ̀ pa rẹ̀ lẹ́ẹ̀mọ̀ mú tẹ́ẹ̀mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ní lárí àtẹni tó ní láyé lọ́wọ́ rẹ̀ ń mú gangan ọ̀gá àkóbá rẹ̀.
lànà ǹjẹ́ o mọ̀ nípa ọmọkùnrin kan tó ń jẹ́ Ẹkùn nílùú Oǹdó? mo mọ ọmọ olórí gidigidi kan báyìí ni wọ́n tọ́ka rẹ̀ fún mi lọ́jọ́ kan báyìí tí ń kọjá nínú gáràjì wọ́n lọ́mọ náà lówó lọ́wọ́. ọ̀gá àbí Ẹkùn mọ̀ ń pa kú Súlè ni. sọ ma pé Ẹkùn àti Súlè jọ ń du ọmọbìnrin kan tọmọbìnrin ò sì gbá ti Ẹkùn èyí ò tó tí wọ́n bí ọ lọ́wọ́ ẹ̀ sí wọ́n bójú sóró. ọ̀gá àkóbá eléyìí àkóbá ni òun mọ Súlè rí ẹ dákun òun mọ Súlè rí ẹ wádìí Ẹkùn dáadáa ẹ dákun. ọ̀nà ọkọ̀ wa láti ṣèwádìí dáadáa ọ̀gá ilé ọ̀lọ́run ọ̀gbọ́n kí wọ́n jù ú gbàgà. kọ́pùrà sáà wá tí ọkùnrin mọ́lé fún mi. ọ̀gá ẹ dákun ẹ dákun mọ́ bá Súlè ò mọ Súlè rí. Ọlọ́run máa jẹ́ rí. ẹjọ́ ẹlẹ́jọ́. ẹ mú sùúrù díẹ̀ ó dùn mí láti sọ fún yín wípé mọ́tò tó lọ gbowó yín wá ó bàjẹ́ lójú ọ̀nà. ẹ mú sùúrù a sì ti ṣètò a ti rò pé mọ́tò tó lọ sílùú Ọ̀wọ̀ tó lọ gbowó wá àti ní tó bá ń bọ̀ kó gbowó yín wá n tó ṣẹlẹ̀ ni pé ẹ mú sùúrù díẹ̀. sáàsì rí gbà lónìí. ẹ rówó yín gbà. wípé àrígbà. ẹ rí gbà. àgbòjẹ ìgboro ìjọba ń ta. fúngbà díẹ̀ náà ẹ mọ fọpa yòóṣe mẹ́rin. ẹ ṣeun. àbí o. ayé múra wọn dọ́fà nù yín báyìí. ẹ ṣáàtì ẹ̀jẹ̀ hàn mí lónìí níjó. nígbà tẹ́yìn obìnrin wá síwájú ọkọ àyè báyìí. ẹ yára lògùn gbè lọ́la fi ṣe. bẹ́ẹ̀ni ọkùnrin bá tiẹ̀ rédíò ọkùnrin bá pa. ìbẹ̀rẹ̀ owó ayò tó gbé wọn ò dáa. ìwọ obìnrin yóò pè yí báwo lè ṣe ń tayò bí ìgbéra báyìí. eléyìí kò fi ta jẹ̀bẹ́ ta ń lé ẹ̀. má gbé yẹn yóò tún kọ́ lẹ́ẹ̀kejì. ó ju gbìrà ni wọ́n kún fún ọ lẹ́ẹ̀kan. ó dùn gbìrà wọn jẹun lẹ́ẹ̀kan kó tán àjẹjẹ tún jẹ ní jẹ. ó bá ti fẹ́ jẹ tán. ó dáa o ngbèmí sara alẹ́ rẹ̀ àti bọ̀dá àwọn kìnìún tiẹ̀ ń dọ́dọ̀ ẹ̀yin náà. ọwọ́ wọn gan-an ní jìbìtì pín sí. ẹ wo òkú ìgbẹ́ kan ta fún mi ẹ̀ẹ̀mejì ló wá kúndùn rẹ̀ lọ́dọ̀ wa ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ pé a tún wá ń bọ̀ lẹ́lẹ́kẹ́tẹ́ mi ò lè sọ o. Táyọ̀ mi àgbọ̀fọ́lá ń wò kẹfà kan ò sí para. ó pe lóbìnrin ó pe. kò tán ẹni tó máa yọ ta náà ẹ òdù tó ń bọ̀ yóò lé o. gbèǹdì lọ́n jẹ́ nǹkan láyọ̀ ẹ̀ rí gbèǹdì lọ́n jẹ́ kan ní. ó tún jẹ lélu ni. ẹ farabalẹ̀. ò ń dá lóhùn ńgbà tẹ́mi èyí sára lé rẹ̀ olówó jẹ jẹ́jẹ́ bó olówó sì lè jẹun jẹ́jẹ́ àbí ó yẹ kó lówó jẹun nàmọ̀nàmọ̀ àbí bí wọ́n ṣe pàṣẹ láyọ̀ báyìí ó yá. ó ti ṣe ọmọlé. ọwọ́ bá. òmùgọ̀ ara rẹ̀ àádọ́ta pọ́n lè jura lóṣù tó kọjá lọ́dọ̀ àwọn òkú gbẹ̀hùn ìyẹn ò tó tí ogún pọ́ǹtà kọ́kọ́ o. owó tabua. bí gbìrà rẹ bá kó lẹ́rù owó wọn tiẹ̀ pọ́ ni kò tiẹ̀ lè kó lẹ́rù èmi ò jẹun nàmọ̀ ó jẹ́ nàmọ̀ mo kọ́ láyò tó yá.
sìgá rèé o. sìgá rèé olóko bá lànà tó bá yẹ pé lànà fún Súlè ní sìgá mu á wà nídìí iṣẹ́ ẹ̀ a máa lo àjákù ọkọ̀ èrò ẹ̀yẹn kiri fi kérò kiri a máa jẹyán gidi ní gáràjì a lè máa fẹ́ mú ògidì lé sìgá rèé olóba tiẹ̀ jẹ. òótọ́ ni ṣùgbọ́n kí ló dé tó ṣe fi ojú agbo sílẹ̀ tó wá dá dúró síta. mo fẹ́ kó o lọ ṣe ètò àyèyàn méjì sílẹ̀ nílé lérò ní Benin fún ọ̀túnla. lọ́túnla. bẹ́ẹ̀ni. ṣé o ti yí èrò ọkàn ẹ padà nípa ìwádìí ikú Súlè ni. Túndé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni máa láti ṣèwádìí ohun tó pa Súlè tá a bá ṣe tán àwa lọ sí Benin lọ́la òde là á mú ẹni tó pa Súlè. lọ́la òde yìí. wọ́n ṣáà máa wò mí. lọ́la òde yìí. èmi ọmọ Olúṣínà ló ń sọ̀rọ̀ lọ́la òde yìí. bá wí bẹ́ẹ̀. Akin mo ń bí ọ látẹ̀kàn dánilóhùn kí ni tó gbójúlé gan-an tó fi sọ pé òní gan láàmú ẹni tó pa Súlè. ṣe rí lérò ọkàn tèmi o lànà mo fura sí kó pa Súlè lànà ni gbogbo àwọn ọ̀rọ̀ sìgá àbí ọ̀rọ̀ obì ọ̀rọ̀ oúnjẹ ọ̀rọ̀ emu nǹkan kan yẹn bí ò fura sí pé àwọn yẹn lè pa Súlè yẹn ṣe rántí pé sìgá nìkan bí Súlè mu tó yẹ pé kò sẹ́ni tó bá mú òun nìkan ni lànà yẹn gangan ló fún ní sìgá mu òun ló pa. Akin kí ni wọ́n rò sí. nǹkan tí èmi kàn mọ̀ ni pé ẹni tó pa Súlè nítorí owó ni. bẹ́ẹ̀ ni nítorí owó. nítorí owó ni. tó bá jẹ́ nítorí owó ẹ̀jẹ̀ nù àbí ẹni tó pààyàn torí owó ìgúnnù tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹni tí ara fomi sí ni olóyè olówó jẹun jẹ́jẹ́ àbí ẹni tí wọ́n rí lọ́gànjọ́ òru tó ń pa gúlọ́gúlọ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri ṣé kò lè pààyàn kí láṣìírí rẹ̀ wà tú odindi olóyè. sùúrù ni ìtàdí sùúrù. ó lẹ́bi Ọlọ́run gbà wá lọ́wọ́ owó ẹ̀jẹ̀ owó tá à ń torí ẹ̀dọ́mọlàkejì lọ́rọ̀.